Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí lórí ètò fún tèmi ọmọọba Olóyè Àlàdé lórúkọ tèmi ń jẹ́ Àwòyẹmí bàbá tó bí mi lọ́mọ the one and only Mr. Fadosi on FM reliable presenter tí ò ní bàjẹ́ fún ọmọ kìkì ẹ náà rí fún tèmi ọmọ kìkì ẹ náà rí fún tèmi ẹ tún láǹfààní láti gbádùn wa síwájú àti síwájú sí i. Ọ̀nà bàtà lọ́kùtà o, oṣù pọ́sàárì jò. Àwọn tára kásá àtàwọn orin tán. Àwọn tọ́ra kan ń bọ̀ òde lòdè, wọ́n ní ibi ògbóṣù pàdásò òní òtúndò lọ. Gbogbo olúfi mọ sọ́rọ̀ tí ìwà òwà tó pẹ́. Báwo ló ṣe rí lọ́dọ̀ tí ń ṣe ń gbádùn ẹ̀? So ń sín pẹ́pẹ́ bíi pọ̀nmọ́ aláta, báwo lẹ ṣe ń gbádùn ẹ̀ sí lọ́dọ̀ tí ẹ mú kí lẹ́ẹ̀kan sí ẹ káàbọ̀ sórí ètò yìí fún tèmi o. Àwọn tọ́ra kan ń bọ̀ òde lòdè, wọ́n ní ibi ògbóṣù pàdásò òní òtúndò lọ. Ìyá wa Bímbọ́lá JP Àkàndé màmá ẹ káàbọ̀ sórí ètò fún tèmi. Olùfimọ́ tọkàntọkàn máa ṣàní mímú pẹ̀lú. Pẹ̀lú ní ìpinnu rẹ̀ padà títí láéláé. Olùfimọ́ tọkàntọkàn máa ṣàní mímú pẹ̀lú. Pẹ̀lú ní ìpinnu rẹ̀ padà títí láéláé. Weekend tonic náà lélẹ́yẹ tí mọ̀ á bẹ́ẹ̀ ṣe máa ń gbádùn ẹ̀ ní gbogbo òpin ọ̀sẹ̀. Má dúró, má wararo, má súnra kì. Ẹ bá wa share, jẹ́ káwọn èèyàn láǹfààní láti wò wá àtàwọn tí wọ́n láǹfààní láti wà lórí afẹ́fẹ́ báyìí tí wọ́n bá ti débẹ̀ wọ́n láǹfààní láti wò wá àti gbọ́ wa. Ǹjẹ́ rí ẹ ti mọ̀ pé kẹ̀kẹ́ kódékódé báyìí náà là á tàkòtò? Àníkẹ́ ìpaláyò kó wá ta fún tèmi. Ìlọsíwájú ẹgbẹ́. Ẹ bá wa share, jẹ́ káwọn èèyàn láǹfààní àti wò ó. Níbo là ń lọ fún tèmi bí tá ń lò jìnnà bí tá ń yà ló pọ̀. Àjàyí Ọmọ́tọ́lá ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jẹ́ ká ṣe báyìí nítorí pé panuda báyìí làárọ̀ kọ́, panuda báyìí làárà dá, panuda báyìí náà làárọ̀ kí ilé Olúmọ̀kì. Ẹ já ṣe báyìí nítorí àsìkò ẹ já ṣe báyìí. Ilé ayé yìí fẹ́lẹ́ o, fẹ́lẹ́ láyé kan o, ilé ayé. Kí ni wọ́n ń pè láyé? Mo mọ̀ kí ẹ kúrọ̀lẹ́ lọ́jọ́ tìní o, ẹ káalẹ́ lọ́dọ̀ tiyín o, ẹ káàárọ̀ lọ́dọ̀ tiyín. Fẹ́lẹ́ láyé kan o. Ayé yìí fẹ́lẹ́ pọ̀. Ẹni ọ̀rẹ́ta kó má. Ò gbọ́ sẹ́ni tí wọ́n gbójúlé yẹn tó ṣe é gbójúlé. Ẹni tó fẹ̀yìntì yẹn tó wò bí aláfẹ̀yìntì ṣé kìí ṣe pé ẹ̀gbọ́n ló fẹ́ fi kí ọ lẹ́yìn. Ẹni tí wọ́n ń wò yẹn pé lágbájá kò lè dà mí, ó fẹ́ràn mí pọ̀, ibà àtijọ́ wà tipẹ́ látọ̀ ayé alálùmọ́lẹ̀ wàláhì kò lè disappoint mi. Ṣé mọ́tàn ọ̀tọ̀ bá bojú ẹ̀yìn tó bá yẹ̀gẹ̀rẹ̀ báyìí kò sí lẹ́yìn ẹ̀ mo ti fẹsẹ̀ fẹ́. Ayé yìí fẹ́lẹ́ pọ̀. Ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ni wọ́n ti torí náà ti tara bẹ́ẹ̀ wọ́n ti ṣubú látàrí ẹni tí wọ́n fọkàn tán wọ́n fẹ̀yìntì pé lágbájá báyìí ò lè dà mí sẹ́, tàmẹ̀dù yìí kò lè padà lẹ́yìn mi. Má jẹ́ ń tàn ọ́, bó bá ilé dápẹ́rẹ́ báyìí omi yóò tán lẹ́yìn ẹja rẹ ní o. Ẹni tó fẹ̀yìntì tó fọkàn tẹ̀ pé kò ní í dà ọ́, má jẹ́ ń tàn ọ́, òun gangan ní ọ̀kọ̀ọ̀kọ̀ yẹsẹ̀ ẹni tí wọ́n fọkàn tẹ̀ pé lágbájá èèyàn ni. Ṣé níbi tí ọmọ ìyá ti ń ṣera wọn, tí tẹ̀gbọ́n tàbúrò tí wọ́n ń jìra wọn lẹ́sẹ̀, tọmọ ṣẹ́ tí ń ṣe tánà dé ọ̀gẹ́ ẹ̀, tí ìyá tó bí ọmọ gan tó ń fọmọ dájọ́ tó ń fọmọ́ ṣògùn owó,
kí la wá ń sọ táyé kẹ́yìn tá a bí wọn gan tí wọ́n jọ gbébi kan wáyé wọ́n ń ṣera wọn ń jira wọn lẹ́sẹ̀ wọ́n wá ti wá rò pé lágbájá ìwàlá kò lè dà mí tàmẹ̀dù yìí kò lè dà mí làkàṣègbè yìí wàlá kò lè dà mí. Àárín Ọládìyà ẹ káàbọ̀ sórí ètò. Ilé ayé tẹ̀ ń wò yẹn ó kún fún ẹ̀gbin, ó kún fún wàhálà, ó kún fún ìdààmú. Wàláì ọmọ ìyá wọ́n ń dára wọn nítorí ogún, nítorí owó, nítorí ọlà. Kò sẹ́ni tí èèyàn lè finú tán mọ́, ta lè èèyàn lè fẹ̀yìntì, ta ni ẹni tó jẹ́ pé a lè gbójúlé. Sẹ́yìn náà mọ̀ pé ẹni tí a gbójú okùn yóò jẹ ní àgbà. Tí o bá ń wò pé ilé ayé tá a wà yìí aláfẹ̀yìntì mi rèé tí ò lè dà mí. Má jẹ́ ń tàn ọ́, àǹtí mi Àríọlá wọ́n ní yes o, trust nobody. Ayé òun fẹ́lẹ́ lọ́pọ̀lọpọ̀, àfikọ́ náà wọ́n ṣàánú wa ni. Ṣé wọ́n ń jẹun? Òun yó, ó ṣe bínú ẹ̀ dùn sí ọ, ó ṣe bínú inú wọn dùn sí ọ, inú wọn ò dùn sí ọ. Ẹni táyé ń fẹ́ ni pé bí ẹni kí èèyàn tẹ̀bà kọ́mọ rẹ̀ ọlọ́bẹ̀ tí èyí jẹ́ kó wá lọ rèé sunkún ọbẹ̀ fún wọn. Wọ́n tí wọ́n ń fẹ́ nù. Wọ́n sì bí wọ́n fẹ́ dénú. Ṣé ibi tí ẹ̀gbọ́n àkọ́bí tó ti ń lọ rèé báyìí ẹ̀ pé máa mi ẹ sì gbógo mẹ́gbẹ́ fábúrò mi bẹ́ẹ̀ torí pé wà àbúrò gbé pẹ́lú ìjọwọ́ ẹ̀gbọ́n lọ. Tẹ́yìn náà bá wò ká èyí là ọwọ́ ẹ rí i pé kò dọ́gba rárá. Kí là wá ń ṣera wa fún, kí là ń ṣe tá a nà jẹ́ ara wa fún. Ọ̀nà tí lágbájá gbà wáyé kọ́ ni làkàṣègbè gbà wáyé. Ẹ jẹ́ ayé ṣe tá a nà jẹ́ ara wa. Ẹ jẹ́ ayé gbéra wa lẹ́sẹ̀. Ẹni Ọlọ́run bá mi bá ti pé yóò ga béèyàn bá lọ rí fi àpótí ti sẹ̀ mọ́jẹ̀ ń tàn yín bí ò bá dé ga kò ní ga béèyàn gà kàbà kò bí ò bá dé ga kò ní ga. Wọ́n ní àparò kan ò ga jù kan lọ àbí tó bá gorí ebè. Gbénga Ògúndèyí ayé lé pọ̀. Sunday Ògúndèyí gbọ́ mi dáadáa lẹ́gẹ́lẹ́gẹ́ pírẹsẹ́ńtà. Bàbá wa Dàda Olúwatósìn Ọláoyè ẹ káàbọ̀ sórí ètò. Ìbẹ̀lẹ̀ lòmínà ojú wa sọ pé kí ni èmi mo wà ń bẹ̀. Olúwadámilọ́lá Ọláìtàn ẹ káàbọ̀ sórí ètò. Ìbẹ̀lẹ̀ lòmínà ojú máa sọ wípé èmi mo wà ń bẹ̀. Kò sẹ́ni tó lè yẹ̀ mí nípò. Ṣé mọ́tàn wọn ní bọ́ ọláyà ó ṣèkà bó rántí gbú gáàpọ̀ sòótọ́. Ọláwálé Alimat ẹ káàbọ̀ sórí ètò. Ilé ayé òun fẹ́lẹ́ pọ̀. Kí ni tá a mú wáyé tá a ní mú wa lọ àfọwọ́bà fílẹ̀ ni. Ìwọ tiẹ̀ tí wá wò pé ó ti wà nípò iná kò sẹ́ni tó lè sí mi nípò. Ọ̀rọ̀ tí wá di àti kò débo lóòsà lọ́wọ́ gbogbo abẹ́ni tí ó bọ. Má jẹ́ ń tàn bí ò bá ṣe bọ́ àwọn tí ó gé o. Ṣé kàníwọ́ máa ń ṣe láyé tiẹ̀ wọ́ àti ẹ̀bá ọ níbi kó lè darí tiẹ̀ àfi bí kó bàjẹ́ ṣé kì í sú ọ ni. Ṣé o rántí pé ìwọ náà bímọ? Àwọn ọmọ tiẹ̀ náà wọ́n kàn ń bẹ ọmọ àwọn tí wọ́n ń tó ń dà láàmú. Má jẹ́ ń tàn kò ní jẹ́ káwọn ọmọ tiẹ̀ náà kọ́ lálàáfíà o. Wọ́n torí pé báyá o ti wà ń bẹ̀ náà Ọlọ́run gbágbára lé ọ lọ́wọ́ wá wò pé kí ni ta ni àwọn wo ni lẹ́gbẹ̀ẹ́ mi wọn ò tó bẹ́ẹ̀. Má jẹ́ ń tàn ọ́ Ọlọ́run ló gbé orí bẹ́ẹ̀ o. Ọlọ́run fi dán wò ní àdánwò lásán ni ìdánwò lọ́lọ́run fún ọ bọ́ bá fi lè fẹ́ yẹ. Má jẹ́ ń tàn ọ́ ó bọ́nu. Ilé ayé ló bẹ̀rẹ̀ o. Oh yes. Máa ṣe lọ tó bá jẹ́ rere nìbọ̀wọ́ máa ṣe.
tó bá jẹ́ ìwà ìkà ló mọ̀ ọ́n wù ní máa wù lọ àgbà tó gbèbù kà ní bó pẹ́ títí ọmọ yìí náà ó jẹ́ ń bẹ. ṣùgbọ́n ẹ̀ mọ̀ já rántí ọjọ́ ọ̀la torí èní kọ́ torí ọ̀la ni kò sẹ́nìkan tó lè gbèsù tó lè fi kálá láéláé àní gbàgbàdo ká wá fi kálùbọ́sà àní ò sí ń bẹ níta bá ti gbìn lá máa ká kò ṣeé ṣe kó jẹ́ pé igi ewédú nìwọ́ gbìn ẹ̀ sínú oko bọ́ wá òpé ó yẹ kí n lè ká ìgbá lórí igi yìí kò pọ́síbù kò ṣeé ṣe láéláé fàbàdà. Prince Adétúnjí Adéwálé ẹ káàbọ̀ sórí ètò láti orílẹ̀-èdè Dubai. mo ń sọ fún wa mo ní ilé ayé tá a wà yìí ó fẹ́lẹ́ gan-an Ọlọ́run kó ṣàánú wa. Prince Adétúnjí Adéwálé wọn ní ẹ kú iṣẹ́ ọpọlọ Ọlọ́run ló mọ̀ ń ṣe àwa ń sọ tiwa ní pé ó dòun. Ọpẹ́yẹmí tí kèké arógun dádé ẹ káàbọ̀ sórí ètò láti orílẹ̀-èdè Italy ẹ káàbọ̀ sórí ètò. Ọmọ ìyá tó ní bá ẹni abínibí ń dàní alágbára ayé ẹ̀rọra sóhun tá a máa mú lọ sọ́run ẹ jẹ́ ká rọra jayé ẹ jẹ́ ká rọra láyé ẹ jẹ́ ká rọra láyé bẹ́lẹ́bẹ́lẹ́ láyé ilé ayé yìí bẹ́lẹ́ o bẹ́lẹ́bẹ́lẹ́ láyé ìgbà o ilé ayé yìí ó bẹ̀rẹ̀ o bẹ́lẹ́bẹ́lẹ́ láyé ilé ayé yìí bẹ̀rẹ̀ o bẹ́lẹ́bẹ́lẹ́ láyé ìgbà o.